Bọ́lá ti tó ogún ọdún Mutiat ogún ìyèdún Ayáde àga ogún àjọ̀dún orí kádún ọmọ lálẹ́yẹ wàá ṣọ̀pọ̀ ọdún. Béèyàn ẹni bá dára káwí o. Béèyàn ẹni bá dára káwí nítorí wípé èèyàn rẹ̀ la fi ń júwe ènìyàn rẹ̀. Bẹ́ẹ̀ni. Bọ́lá ti tó dára ó ṣènìyàn torí rẹ̀ lolúwa tó síta ìwọ ṣe pè mí sórí aago ó ní Ògè Ayọ̀ wá bá mi kọ́gà mi tí ń ṣọjọ́ bí lónìí ó ní dáhùn wá bá mi kọ́gà mi lórúkọ gbogbo òṣìṣẹ́ ilé-ìwé Karó olórí ilé-ìwé Karó máa jẹ́ mi wọ́n ní nǹkan bẹ́rí fún ọ̀gá rere tó fi wá ṣe wá máa dá gànjọ́gànjọ́ màmá ìbùkún ni fún ọ lówùúrọ̀ ìbùkún ni fún ọ lọ́sàn-án ìbùkún sì tún ni fún ọ lọ́jọ́ alẹ́ ó ti dá lábùkún fún ọ onímọ̀ koro lọ́lá Ọlọ́run ìyá èwe òkú àjọ̀dún orí kádún ẹni kọ́mọdé mọ́ra là ń pè ní ìyá èwe bó o ti ń tọ́jú àwọn ọmọ ọlọ́mọ oṣù wa ní táwọn ọmọ tirẹ̀ lágbára Ọlọ́run wọn ó yanjú olórí ilé ìwé tó mọ òye orí rẹ̀ àfirè olúwa tó sì ta ìwò ní nkí ó ní nkí ọ lórúkọ gbogbo òṣìṣẹ́ ilé ìwé Karó ó wá ní mbà ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ nílùú Ìmẹ̀kọ ńlẹ́ ọmọ Ìmẹ̀kọ ọmọ ìgbẹ́rẹ̀ márùn dọ̀tí ọmọ ajífapóyọrọ agbègbèrè tiẹ̀ ó gbé pàdé olókun àlùkò gbé tiẹ̀ ó tẹ̀lú ìkosùn lékelèké gbéra ó gbé tiẹ̀ ó tẹ̀lú ìkẹfun ọmọ ọlọ́lẹ́yẹ o mẹ́bí wọn lọmọ bíbí ìlú Ìmẹ̀kọ níbi tó ti jẹ́ wípé orígun mẹ́rẹ̀ẹ̀rin ìgbèrè ni wọ́n ń gbé níbẹ̀ o ọmọ ọlọ́lẹ́yẹ mo ní o máa gbóhùn ẹnu mi ìwọ lọmọ ire àjíríkí o ìwọ lọmọ ire àjírísà ìgbèrè ló ń ké nílé bàbá tó bí ọlọ́mọ ìgbèrè wá gbé mi kí n lówó lọ́wọ́ ìgbèrè jọ̀wọ́ gbé mi kí n lẹ́sìn lẹ́kùn ìgbèrè o ire ni wọ́n ń ké nílé bàbá tó bí ọlọ́mọ Bọ́lá ti tó mọ lórí rẹ̀ àfihàn ni àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí lágbára Ọlọ́run ibi ò wá níbà ọ́ ojú rẹ̀ ò ní rí bí ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò wá nípa ọ́ lẹ́kún adarí ni ọ́ onírẹ̀lẹ̀ lágbára Ọlọ́run àjọrẹ̀yìn ò máa nìkan Bọ́lá ti tó ìwọ onífọlá pìtàn lágbára Ọlọ́run ọba àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ onífà ìsàn ló gbà ìwòyí àmọ́dún a ó tún jọ péjú ṣe ni nínú ìdẹ̀ra happy birthday to you ọ̀gádá.